National Security Adviser ti gbé wa ń gogo ìyún Nuhu Ribadu èmi mo fi gbé ta o wípé kí Donald Trump kó wá ràn wá lọ́wọ́ kó wá bá wa lé àwọn ẹṣin òkọkú àwọn tí ń pa Kristẹni nípakúpa nípa àfọnáfọnsu kó wá bá wa lé wọn jáde kó wá bá wa ṣe kinní ọ̀hún fún wọn àmọ́ nígbà tí wọ́n fi rán àwọn ọmọ ogun wọn wọlé ṣe ni National Security Adviser wa ó lọ divert gbogbo àwọn ọmọ ológun yẹn ó divert wọn lọ sí Sokoto ó fi ìpínlẹ̀ Kwara sílẹ̀ ó fi ìpínlẹ̀ Plateau ìpínlẹ̀ Borno ó fi gbogbo ẹ̀ sílẹ̀ páwọn wá wà fọ́nọ́rẹ́bù sáwọn afẹ̀míṣòfò èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o Reverend Ezekiel Dakomo òun ló fi gbé ta o wípé Nuhu Ribadu ti gbé àwọn ní gogo ó lòun pariwo lòun fi gbé ta lòun fojoojúmọ́ sunkún sí àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́rùn wípé àwọn afẹ̀míṣòfò wọ́n ti fẹ́ pa gbogbo Kristẹni tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà tán pé Christian genocide ń bẹ lórílẹ̀-èdè yìí wọ́n ní àmọ́ o nígbà táwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi gbórí wọlé tán ó ní ṣe ni National Security Adviser wa ó lọ divert gbogbo àwọn ọmọ ogun yìí pé ó divert wọn lọ sí ìpínlẹ̀ Sokoto lọ́hùn lókè ọya níbi tó jẹ́ wípé àwọn mùsùlùmí ló dominate ibẹ̀ yẹn jù ó láwọn ìlú tó jẹ́ Christian state lórílẹ̀‐èdè Nàìjíríà pé ó rọ adọ́gbọ́n yẹ ọ̀sẹ̀gbẹ́ kan ó ní bí ìpínlẹ̀ Borno ìpínlẹ̀ Kwara ìpínlẹ̀ Kaduna ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Plateau tẹ́ bá wo gba àwọn ìpínlẹ̀ tí màá yín dárúkọ yìí ẹ rí i pé àwọn ìpínlẹ̀ yẹn làwọn afẹ̀míṣòfò yìí ni wọ́n ti ń sọ ọ́sẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ìpakúpa ni wọ́n ń pa àwọn èèyàn kọ́ máa jínigbé ó ń pa àwọn Kìrìsìtẹ́nì máa yẹn ń pariwo pé àní Christian genocide ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà sẹ́ẹ̀ ó ṣe wá jẹ́ pé nígbà táwọn ọmọ ogun tó fẹ́ wá ràn wá lọ́wọ́ pọ́ùn ló ń pariwo pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ó láwọn tó fẹ́ ràn yàn lọ́wọ́ wá dé tán àwọn ìlú tó yẹ pé àwọn Muslim ló dominate ibẹ̀ gangan lẹ́wọ́ direct gbogbo àwọn ọmọ ológun táwọn Amẹ́ríkà rán wá ibẹ̀ direct gbogbo wọn sí gbogbo àwọn ìlú tí wọ́n ti ń sọ ṣẹ́ gangan ó ní ṣebí ìpínlẹ̀ Plateau yìí gangan ni wọ́n ti ń pa àwọn tó ń fi gbé ta ó ní kí wá ló dé tó jẹ́ pé wọ́n wá yọ ìpínlẹ̀ Plateau yẹn wọ́n wá yọ sẹ́gbẹ́ kan tí ò bá gbàgbé ẹ rí i pé ìsọsẹ́ kan táwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ṣe lánàá òde yìí ìpínlẹ̀ Plateau ni attack yẹn ti wáyé. ní Nuhu Ribadu ó wá dàrẹ́ ti àwọn ọmọ ológun Amẹ́ríkà yẹn sí àwọn Muslim states Muslim dominated states ó ní ó wá bẹ̀rẹ̀ sí ń takò àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò ISWAP àwọn Boko Haram àwọn Lakurawa páwọn yẹn gangan ló wá jẹ wọ́n lógún ni wọ́n bẹ̀rẹ̀ sí ń takò ara wọn ni wọ́n ń dojúkọ ara wọn látijọ́ yìí ó ní àwọn ìpínlẹ̀ tó wà vulnerable sí attack àwọn Islamic terrorists yìí pé ó ra yẹ̀ wọ́n sẹ́gbẹ́ kan ó nírú nǹkan bí eléyìí pé kò bójúmu ara bí ti ń wò mọ́ ẹ̀yin èèyàn ọ̀gbẹ́ni ń sọ̀rọ̀ ilẹ̀kùn o bẹ́ẹ̀ ni ó ní tẹ́ ò bá gbàgbé pé àkọlù tí Donald Trump ṣe lọ́jọ́ Kérésìmesì lọ́dún tó kọjá lọ́hùn ìyún on the 25th of December lọ́jọ́ Christmas ó ní àkọlù yẹn pé ẹ rí i pé Sokoto gangan ló tún direct àwọn ọmọ ológun Trump yẹn lọ pé mísáì tí wọ́n jù lọ́jọ́ yẹn lọ́hùn pé ìpínlẹ̀ Sokoto ni kíní yẹn lọ bọ́ sí bẹ́ẹ̀ sì ni ojoojúmọ́ lòun ń sin òkú nípínlẹ̀ Plateau ojoojúmọ́ làwọn afẹ̀míṣòfò yìí ni wọ́n ń ṣe àkọlù sáwọn Kìrìsìtẹ́nì wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì nípa àfọnáfọnsu nípa àyà kódà ó ní pé wọ́n ń pa wọ́n bíi chicken ni ó láwọn ní ìsìn báyìí pé àwọn mùsùlùmí wá bẹ̀rẹ̀ sí ní gbádùn Trump wọ́n enjoy wọn bẹ́ẹ̀ sì ni àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa lòun fi gbé ta o pé Trump ti wá já wọn ní ìhòòhò tàwọn báyìí kàkà tó yẹ kí wọ́n jẹ́ kí Trump wá sí ìpínlẹ̀ Plateau tí wọ́n ti ń pa àwọn èèyàn jù kò jẹ́ kí Trump wá sí ìpínlẹ̀ Plateau wọ́n ní Nuhu Ribadu National Security Adviser wa ó ti divert gbogbo àwọn ọmọ ológun tó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn ó ti divert gbogbo wọn pátápátá lọ sílẹ̀ Haúsá lọ sílẹ̀ àwọn mùsùlùmí
ẹ̀yin èèyàn mo ti gbóhùn tẹ́ mọ̀ jẹ́dé o bẹ́ẹ̀ ni àwọn òròyìn yàjóyàjó àwọn òròyìn ajá àbalẹ̀ lórí ìkànnì àdàbà tẹlifíṣàn bíi náà lẹ́tì láǹfààní láti máa gbọ́ kó má dàbí ẹni pé mo kàn ń ru àròsọ ìwé ìròyìn punch ti gbé sahara reporter ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn náà ni wọ́n ti gbé gẹ́gẹ́ bọ́n ti ṣe kọ́ sí bíbáyìí ẹ máa gbọ́ o ó ní the ongoing security crisis in Nigeria Middle Belt has taken a new twist as Plateau state-based clergy Ezekiel Dakomo accused the national security adviser ṣẹ́ẹ̀rí báyẹn ó accuse ẹ̀ ìyún Nuhu Ribadu of deliberately redirecting U.S. troops to northern states dominated by Muslims, leaving Christian majority Plateau vulnerable to Islamic attacks. Ó ní ojoojúmọ́ làwọn Islamic terrorists yìí ni wọ́n ń ṣe àkọlù sáwọn kìrìsìtẹ́nì tí ń bẹ nípínlẹ̀ Plateau. Ó ní ìpínlẹ̀ Plateau yìí sì ni wọ́n ti ń ṣe àkọlù kó tó di pé òun pariwo síta tóun ké gbàjarè sáwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà pé ẹ dákun ẹ dábọ̀ o ẹ wá ṣàánú wa o wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì o ojoojúmọ́ lòun ń sin òkú bí aláfiṣe tẹ́bá gbogbo churches tó ní wọ́n ti dáná sun church wọ́n ń jó church lójoojúmọ́ ni kó tó di pé bàbá yẹn wọ́n fi gbé ta ní àkókò tá à ń sọ yìí lọ́dún tó kọjá lọ́hùn. ṣé tabaníkà wo ọ̀rọ̀ yìí báyìí ṣó ń parọ́ ni àbí ò parọ́ tó tabaníkà dig down nínú ọ̀rọ̀ yìí ẹ rí i pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun tí wọ́n kó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti tú àti lódodo Òkè Ọya lọ́ọ̀nù kó gbọ́ wọn lọ. ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn nípínlẹ̀ Kwara ń bì ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn tó ń waste life ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójoojúmọ́ táwọn ọmọ ológun wa ò sì kápá ẹ̀ tí wọ́n lè handle ẹ̀ wọ́n kájú ẹ̀ gbogbo wọn ń ṣàyà àkókò ọ̀nà kí wọ́n ń gbégẹ̀ sí àmọ́ àwọn afẹ̀míṣòfò yìí wọ́n ń gé apá wọn sọ́lẹ̀ ni ẹ wo bó ṣe pa àwọn ọmọ ológun lánàá òde yìí wọ́n gé orí wọn nípínlẹ̀ Plateau náà ni o wọ́n gé ẹsẹ̀ àwọn ọmọ ológun wọ́n gé apá wọn kódà wọ́n ní ID card wọn ni wọ́n fi ń dá ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ wọ́n dáná sunlé dáná sun dúkìá gbogbo àwọn nǹkan ìjà ogun táwọn ọmọ ológun wa ń lò pátápátá ni wọ́n dáná sun lánàá òde yìí lélẹ̀ ìṣẹ̀lẹ̀ ní nǹkan bíi aago 8 láṣálẹ́ àná mo ṣe fọ́nrán yẹn láàárọ̀ ẹ̀fẹ́yìn tẹ̀ ò tí ì wo ẹ lọ sórí page wa ẹ máa rí ń bẹ̀ yín bẹ̀ lórí YouTube channel wa ẹ wo ọ̀rọ̀ yìí gbẹnu tán ó lékenkà bẹ́ẹ̀ náà ló pakasọ ẹ máa gbọ́ o wọ́n ní following the precision airstrike on December 2025 detached of U.S. troops were deployed to various northern states but Plateau was not included as omission by Reverend Dakomo attribute to the influence of the NSA National Security Adviser ìyẹn Nuhu Ribadu nìyẹn o only in a video message on Friday the clergy accused the NSA of orchestrating the diversion of the U.S. troops to protect Muslims while leaving Christian exposed. ó mọ̀ direct àwọn ọmọ ológun Amẹ́ríkà yẹn lọ sí Òkè Ọya lọ́hùn láti lè dáàbò bo àwọn mùsùlùmí nígbà tí wọ́n ní wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì pé káwọn ọmọ ológun Amẹ́ríkà kó wá ràn wá lọ́wọ́ tó wá jẹ́ pé ìgbà táwọn ọmọ ológun yẹn wá dé tán kàkà tó yẹ kó wá save life àwọn Christian Òkè Ọya lọ́dọ̀ àwọn mùsùlùmí ló ń darí wọn lọ nígbà tó ń sọ pé Christian genocide wà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣé ò wá sí Christian genocide báyìí ṣé máa yìí ṣàmásọ pé ó wrong ni àbó right. Only when I invited Trump to Nigeria to come and help us, the Nigeria government blueprint was that none of the American soldiers should come to Plateau State, Reverend Dakomo said. Only the National Security Adviser directed the attention of the U.S. to Sokoto State and the Muslim-dominated area in the north. Now, the Muslims are enjoying the coming of Trump and the American soldiers. They are now saying Trump is in Nigeria to protect the Muslim. Christians are being killed like chickens. They are killing ongoing in Christian-dominated area in Borno, Kwara, Kaduna, Benue, and Plateau. ṣé wàá ní bàbá yẹn pa báyìí tábà ní àwọn Yorùbá bọ̀ wọ́n ní nǹkan sùnùkùn báyìí ojú sùnùkùn náà la fi ń wò ẹ jẹ́ ká fi ojú sùnùkùn ká fi wo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ṣé lótìtọ́ àti lódodo ní Christian genocide wà tí ò bá sí Christian genocide kí ló tó jẹ́ pé bàbá yìí ló ń pariwo kí Trump wá Trump dé tán ọ̀tọ̀ níbi tó ń darí àwọn ọmọ ológun yẹn lọ
genocide continue nípínlẹ̀ Plateau ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn ṣé bá ṣe máa bá lọ ní. ó ní the clerics further describe the discrimination against his children as pathetic and called on Nigeria authority not to punish them because of him. tí ẹ bá gbàgbé lọ́dún tó kọjá lọ́hùn bàbá yẹn jáde ó ní wọ́n reject àwọn ọmọ òní yunifásitì. ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn muslim schools tí ń bẹ nílẹ̀ haúsá lọ́hùn ni wọ́n ti ń reject àwọn christians tó ń try láti fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ wípé christian genocide ń bẹ lórílẹ̀‐èdè nàìjíríà. ẹ̀yin yẹn wá bó lè ṣeré lè sí ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí kẹ́ máa bá mi comment kẹ́ máa like bẹ́ẹ̀ sì ni kẹ́ máa bá mi pín fọ́nrán ìkáàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ máa bó síasíá ẹ máa bó kárakára bẹ́ẹ̀ náà ni kẹ́ máa bó tààràtààrà kó ba lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. alàgbà yìí ló jáde o tó jẹ́ chairman of the Church of Christ Nation ìyún COCIN ní ìpínlẹ̀ Plateau lọ́hùn bó ló ṣe rí lọ́dọ̀ tí yín bẹ̀ hùn. àwọn Yorùbá bọ̀ wọ́n ní nǹkan tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kúkọ sí ọmọ ẹlòmíì bó ní narrative ṣe lójú yín. ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí kẹ́ bá mi fi èròǹgbà tí yín sí comment section yẹn. ẹ máa like fídíò yìí kẹ́sì máa bá ń pín káàkiri kó kálé kó dẹ́sẹ̀ kùkú kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ lára. àníri jù báyìí lọ lórí ilé tí a mú wá fún yín ní sáà yìí bó bá tún ṣe lọ lórí ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì àdàbà tẹlifíṣàn. àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́ iná ń jó ẹ̀yẹlé gbéra ńlẹ̀ àdàbà atún ti fò fẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀. agbe ní gbére pàdé olókun àdùkò ní gbére pàdé ọlọ́sà òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde ìwò fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédé ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ ìwọ ọkùnrin tára rẹ̀ ò le ìwọ ọkùnrin ṣẹ̀ẹ̀kan dìde ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé ìwọ ọkùnrin tó ń retí ọmọ ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ọgbọ́ capable herbal energy capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ̀ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.